Enyo, e kabo so mi dan irawo ti osegi. E ti ri nkankan o. I dan sese bere ni. E joko ke farabale, ke mo ba wa kalo. I dan irawo. We will be right back. Let me share you rankpe. Show that the sterility watching knows how to do best. Tabakun yo boy, arabirin ki nse Yoruba. To ba tete pe boya awon e ti lopo mo awon Daniel. Shan go bayi. To ba so Yoruba dada, aso adasaka sugbon to ba di bi owe eru ma nba go. Te ba pe Dori Samuel si ko tumo kini kon English. O le trash, but te ba ni ko tumo Yoruba, o le trash popo. Ta ba ni ka se test fun se yi, ka ni ko so ni English, o ma di wahala. Bi ke bi si pe Doris lero so oyibo olope lo loko olope lo loko eh pesi we guys with my girls man ah what do you mean hello pesi we be cook my girls man shoba shoba se oyibo olope lo loko ni e but dey lo joko e ti yo Tori, Sora is here. Somebody need to make cook up for me. Cooka owns the husband. The other man is loco. Shoba, Shoba, Oba. Emma, be funny at the word "ada." The soup cooker owns the husband. So there are like you are the pain. Ah the pain rara. Eh ti e fine. Ah tell you pick am ya work eh fine. Eh ni ke ke. Eh da. O fun eso je o le bi se ku. She ka jo do lo e bu are o da. Oni kan ku lo ni size ti ti e da da te ba wo size ara bere. Ojo mo je le le dada size kono ni won mi ni si omi gbe lori oke temi ikere pe mo pa won ti ba wo ko waju arabirin
o fe jo iwaju ori e ah ni dawo let's get let's put us together for Femi Adebayo e ba be free at one ada e ba deka go na be deka go na da o we are trying to set the record straight I'm going to try to give you a awon koko wa te fe mo nipa won gbajugbaja osere yi ti e ti ni anfani lati bere daada iru awon obi ta wa ni lati ma ni anfani aye subscribers lai pe ya se ma pe yi lati se ba won ya photo lati ba won so won daada sugbe ile ta sise yi official presentation ni won wa ni ka so fun yi pe ato si Femi Adebayo Doris ati oko e ati Sashino Peter to wa ninu VIP yen a o fe ero ninu VIP yen o e jo to ma fi jade oju oni ti wa o Shako si question mo Femi Adebayo. Obirin na lo ma poju to ba bere question lo Femi. Lo ko sha no yan sha. Lo asiko ti Femi jade sita lawo obirin ti de duro wo joko mo. Lo fine boy looking kiki. Lo ki ti e se a show talking Gulliver's Travel to wo yi. Lo bi riru bata ri. Ìdánilàwọ̀ yóò mọ̀ tẹ̀síwájú ní ìṣẹ́jú àyá. Ẹ̀yin èèyàn wa, ilé-iṣẹ́ Live Night Communications tó ṣàgbékalẹ̀ ètò ìdánilàwọ̀ lórí Africa Magic Yorùbá tó ti yọ bí òṣùmarè o pẹ̀lú ètò tuntun mìíràn. Oge ara, oge ara, oge ara, oge ara lètò tuntun tí yóò máa gorí móhùnmáwòrán yín láìpẹ́. Oge ara lètò tí yóò máa ṣàlàyé bí a ti ń ṣètọ́jú ara, irun orí tó fi mọ́ bí a ti ń múra tó gba yìí láwùjọ. Gbogbo ẹ̀yin aṣaralóge, aṣerun lọ́ṣọ̀ọ́, ẹ̀yin òǹtaṣọ tilẹ̀ wa tàbí tòkè òkun tàbí ẹ̀yin tó mọ̀ nípa oge ṣíṣe, oge ara ni kẹ́ ẹ darapọ̀ mọ́. Fàlàyé lẹ́kùnrẹ́rẹ́ ẹ pè sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí 081-6944-8888 àti 0809-3555-900. Oge ara, oge ṣíṣe ni tiwa. I made the sex is fine as Muslim some in Nigeria. Mommy, emi le mo dwe ni mo fine boy. Omo baba number 1. You don't raw le mi wa lori e. To ba fowo kan. To ba fowo kan television re, a o ja o. Ma fowo kan. Ma wo lo. You don't raw. To gba yin. Leave it, feel it. Ma wo. Idan irawo. E ma ba wa bo lori idan. Idan irawo. Idan lojo. Idan rawo gbogbo rawo irawo fun ara idan gangan ko tan sibe you know I mean as a gbogbo big scales idan irawo e ma ba wa bo lori idan idan irawo idan lojo ere si nlo ko ma itan sibe o idan nlo e wa wo idan irawo sibi didun lo ndun o Ondun o nga idan irawo Mo ma londun o nga idan irawo Ore mi o je tun TV e sori idan irawo ma se faji e Oluwa ye fuji lo nbo idan re idan irawo ko itan sibe o idan lo lori sirisi e wo idan irawo se bi giga lo nga Idan mare o gbogbo irawo Idan mare o gbogbo irawo E wo bo se lo gbogbo irawo Idan irawo e ma ba wa bo lori idan Idan irawo idan lojo Oh,
baba to gba bi ni la njo tayo o ti jo sala ni ju o bobo ade ya mi ye ni bobo abuwa ibu mi ba ro mu ni ko bala ma ye ni mo mo bi jaye jaye ko mo bi o Nitemi, Doris, Mercy, Adebayo, and you let them near Padula. Yes, yes. Thank you.
Wa ile ise Limelight Communications to ṣàgbékalẹ̀ ètò ìdánrawò lórí Africa Magic Yoruba tún ti yọ bí òṣùmáre o pẹ̀lú ètò tuntun mìíràn. Oge ara lètò tuntun tí yóò máa gorí móhùnmáwòrán yín láìpẹ́. Oge ara lètò tí yóò máa ṣàlàyé bí a ti ń ṣètọ́jú ara irun orí tó fi mọ́ bí a ti ń múra tó gba yìí láwùjọ. Gbogbo ẹ̀yin aṣaralóge aṣerun lọ́ṣọ̀ọ́ ẹ̀yin òǹtaṣọ tilẹ̀ wa tàbí tòkè òkun tàbí ẹ̀yin tó mọ̀ nípa oge ṣíṣe oge ara ní kẹ́ ẹ darapọ̀ mọ́ fàlàyé lẹ́kùnrẹ́rẹ́ ẹ pè sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí 081-6944-8888 àti 0809-355-900. Oge ara oge ṣíṣe ni tiwa. Ṣé kó iná pè sí sọ ọ̀kẹ́kọ̀ọ́ ni? Ẹ̀ka ilé wípé àwọn bọ̀ síbú kí àtàwọn ṣe kú ni. Àti ṣùṣe. Ní olólùfẹ́ mi ilé, orúkọ mi ni Funke Akindele aka Jennifer Suliake Ayeterokan. Well, ìdán ìràwọ̀ là ń wò. Ìdán ìràwọ̀ ẹ máa bá wa bọ̀ lórí. Ìdánirawọ̀ ìdánlọ́jọ́. Ìdánirawọ̀ lẹ́ wò. Ìdánirawọ̀. Ìdánirawọ̀ ètò alárinrinlédè Yorùbá tí ń wáyé lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín. Ẹyin tẹ́ ẹ bá fẹ́ darapọ̀ mọ́ wa, bóyá advert ni àbẹ́ ẹ̀fẹ́ béèrè ìbéèrè, ẹ jọ ẹ̀pẹ́ producer wa lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí 0703-843-5333 àbí 0805-554-6887 àbí 0808-5909-009. Ìdán ìràwọ̀ ìdán lọ́jọ́. Ìdán ìràwọ̀ látún. Thank you.
ṣeun adúpẹ́ lọ́pọ̀lọpọ̀ wípé ẹ bá wa jókòó láti wo ìdánrawọ̀ ti ọ̀sẹ̀ yìí
agbagbo ipe ti o ba di ni ose tun bo e tun pade wa lori eto idan irawo ba se mo fun yin ni okan ojo kan awon iroyin asa efe ati awon edo tun lo lagbo idaraya laarin awa yoruba e seun o digba